ṣọjọ́ ìbí ẹ̀ ọmọọba ọkọ̀ọdún ayọ̀ congratulation kó pẹ́ láyé. Popoola ló ń ṣọjọ́ ìbí ẹ̀ ọmọọba ọkọ̀ọdún ayọ̀ congratulation kó pẹ́ láyé. Congratulations o. Popoola Adeniyi ọmọ wọn níkọ̀lé ọba láyàṣọ. ó ní tèmi pàtàkì ó ṣe. bíbí ire ò ṣe fowó rà ẹ bá mi kí Popoola. kò ṣe fowó rà okú bíbí ire. Popoola Adeniyi mi ọ̀nà kọ̀lé nílé fada ẹ̀. tímọ́tímọ́ Tóyìn Peters ó ṣe. ó ti wá ṣọdún èyí náà kórí jẹ́ kó lè ṣàmọ́dún. àmín. lọ́lá Elédùmarè ọba mímọ́ ó dẹ̀ nífẹ̀ẹ́ ìṣòpin. Popoola ló ń ṣọjọ́ ìbí ẹ̀ ọmọọba ọkọ̀ọdún ayọ̀ mo bá ròde o ẹja lọ kí. Popoola ló ń ṣọjọ́ ìbí ẹ̀ ọmọọba ọkọ̀ọdún ayọ̀ congratulation kó pẹ́ láyé. bíbí ire ò ṣe é fowó rà rárá. ẹ̀bùn ńlá látọ̀dọ̀ ọba aṣẹ̀dá ni. àìmọye ọmọ aládé tí ń tẹ̀lẹ̀ bí ẹrú àìmọye ọmọ ẹrú tí ń tẹ̀lẹ̀ bí ọmọ ọba. àwọn tá a bí nílé eré tọ́ba adẹ́dà fún lẹ́bùn ìwà rere ò wọ́pọ̀ rárá. bá a bá rí kan ó yẹ ká máa ṣàpọ́nlé irú wọn. ọmọ ọba Popoola Adeniyi ó kú oríire òní. lára àwọn tá a bí nílé ọlá tá a bí nílé rere tí òṣìkú ọlá lò nígbà kankan ní Popoola. olólùfẹ́ orere lọ́kọ ọdún ayọ̀ alálùbáríkà ènìyàn tó ṣeé fi yangàn ní kọ̀rọ̀ àti ní gbangba ni. ẹni pàtàkì ńlá bí lọ́jọ́ pàtàkì yìí. gbogbo olólùfẹ́ ọmọ ọba Popoola pátápátá ẹ jẹ́ ká lọ bá yọ̀ ká tó bá sọ̀ ní wùkẹ̀wùkẹ̀. ọmọ ọba Popoola Adeniyi ọmọ wọn níkọ̀lé ọba láyàṣọ. ìkọ̀lérun máṣọṣe ìkọ̀lé tàlàbọ̀ṣe ìkọ̀lérun máṣọṣe ìkọ̀lé tàlàbàpòpò. àpàjá súlé àpọ̀lù ọ̀sẹ̀yìnkùnlé òde ajánimọ̀yẹ́ bọ́n jẹ bẹ́yẹ ẹ̀bọ́n jọlú ọ̀ ìyẹn níkọ̀lé Èkìtì nínú ìlú tá a gbé bí ọlọ́mọ. dádì Àńjọlá Olúwa orí olórí onígbàṣe rẹ̀ ṣe láyé. bàbá Ọlámilékan kádániwáyé ó jẹ́ kó o mọ̀ wẹ̀ nínú ọlá sí. dádì Ọmọgbọ́lá afúnimáwo bẹ̀ ni ò ní padà dá tọrọ jẹ. bàbá Ọlákúnlé rírí ṣe rẹ̀ ò ní dáwọ́ dúró. ọkọ̀ ọdún ayọ̀ ọba lókè ò ní jẹ́ kó o fòṣì lògbà lókè èpẹ̀. ọmọ ọba Popoola yàtọ̀ pátápátá sáwọn tá a sọ pé bámúbámú ni mo yó ẹni àmọ̀rí ìbáàkú. bó ti ń ṣe fónílé ní í ṣe fàlejò gbogbo àwọn tó súnmọ́ pátápátá ní í ṣe lóore. bẹ́nìkan bá wá ń ṣerú èyí bó bá ń ṣọjọ́ bí rẹ̀ lókè gbẹ̀gbórí kádùn ó yẹ lẹ́ni à ń kí ó yẹ lẹ́ni à ń kì ó yẹ lẹ́ni à ń wúre fún kádániwáyé ó jẹ́ kó lè ṣẹ̀mí lókè ègbẹ̀. ó níwà ìrẹ̀lẹ̀ ọ̀tá àríṣẹ́ má ṣe ni bẹ́ẹ̀ tí ń wò ó tó dùn lọ́mọkùnrin tó dúró déédéé torí tọ̀rọ̀ àsọdùnkọ́ bẹ́ẹ̀ bá pe Prince Adeniyi Popoola ní Kúpáyẹmí àgùntàṣọ́ lò ẹ̀yin fún jowó. ọkùnrin tó rẹwà bí ọmọ ọba Adeniyi Popoola ò wọ́pọ̀ rárá. bó ti dára lójú òun ló tún nínú mímọ́ sí gbogbo ẹni tó bá ti ń ṣe rere. kò fojú polówó rẹ́ kò lè tálákà jìnnà rárá. alábàjọ tí wọ́n fi fún lóyè ńlá àìṣipọ̀ tó bá má jìyà ó jẹ ní of Egbe Ọba Kingdom. ó ní dẹni àwátì lásìkò yìí kádániwáyé ó jẹ́ ó bá wọn dàgbàdàgbà bí ará òwúrọ̀. Prince Adeniyi Popoola ó ti ṣọdún ọdún yìí àìní lè ṣẹ̀mí ìmọ́lókè èèpẹ̀. ọba lókè ò ní fi kàn ọ́ táyà tọmọ àti gbogbo àwọn tí wọ́n ń fẹ́ ọ́ fúnre. ó kú ọdún ó kú ìyèdùn ẹ̀mí ó ṣe púpọ̀ lókè èèpẹ̀. Ọ̀gẹ́fìlà Ayọ̀dèjì ńlẹ̀mí ń jẹ́ ọ̀jọ̀gbọ́n akọrin kéwì pèdè bí ẹni jẹ̀kọ́ yangan. Mr. Ìlérí Àṣẹ ló ń sọ wípé tá a bá rẹ́rìn kápá rẹ́rìn àjànàkú kọjá pé mo rí nǹkan fìrì lásán. Prince Popoola Adeniyi ọmọ wọn níkọ̀lé Èkìtì ẹni iyì ẹni ẹ̀yẹ ní igba ọdún kan ni fún ọ lókè èèpẹ̀. Popoola ló ń ṣọjọ́ ìbí ẹ̀ ọmọọba ọkọ̀ọdún ayọ̀ congratulation kó pẹ́ láyé.